èjìlá, 12, èjìlá. 13, ẹ̀tàlá, ẹ̀ẹ́tàlá, ẹ̀ẹ́tàlá. 13, ẹ̀tàlá. 14, ẹ̀rìnlá, ẹ̀ẹ́rìnlá, ẹ̀ẹ́rìnlá. 14, ẹ̀rìnlá. 15, àrùndínlógún, àrùndínlógún, àrùndínlógún. 15, àrùndínlógún. 16, ẹ̀rìndínlógún, ẹ̀rìndínlógún, ẹ̀rìndínlógún. 16, ẹ̀rìndínlógún. 17, ẹ̀tàdínlógún, ẹ̀tàdínlógún, ẹ̀tàdínlógún. 17, ẹ̀tàdínlógún. 18, èjìdínlógún, èjìdínlógún, èjìdínlógún. 18, èjìdínlógún. 19, ọ̀kándínlógún, ọ̀kándínlógún, ọ̀kándínlógún. 19, ọ̀kándínlógún. 20, ogún, ogún, ogún. 20, ogún.